ilé yin àti ibiṣẹ́ àti ọ́fíìsì olúkálùkù. Àwọn ìròyìn tí a gbọ́ síwájú ilé ìròyìn ni pé ìwé Vanguard láàárọ̀ yìí ni mo ti fẹ́ ka ìròyìn jáde. A gbọ́ pé ọ̀gbẹ́ni Hush Puppy, àwọn ìjọba ti ṣe ìsọwọ́pọ̀ pẹ̀lú ìpinnu ni pé wọ́n ti fẹ́ fi ọ̀gbẹ́ni Hush Puppy sílẹ̀. Ìdọ́rọ̀pùnú, our brother Gasper Skiski, the US lawyer, is planning to rescue our brother Ramon Abbas, aka Hush Puppy, the Nigerian citizen, the US base. They are planning to rescue him. My people, kasala don burst. Our brother Hush Puppy, we get Bebe la say tomorrow not day. They don't plan so, but they say fraud. I'm not sure say fraud so, but they don't plan say may they bring a come out for the case where in there. Ogbeni Hush Puppy, won no se awon ise jibiti kan, but emi o gbe pe ise jibiti ni se to se yi o. E ma fo awa pelu yin, a ma pada wa so iro yin laipe. Yes, make una no break, make una go break. We go come back, come meet una. Yes, so my people.